اخشى ووحد موجد الجنان تفوز به لا شك بالجنان تفوز به لا شك بالجنان اخشى ووحد موجد الجنان. tó bá rí bẹ́ẹ̀ ara ń tọ́ bùkátà sí ni pé ní ikhsha máa páyà máa bẹ̀rù wawahid kó sì máa ṣe lọ́kàn ní gbogbo ìgbà kó ṣe lọ́kàn kó nígbà fún ní gbogbo ìgbà kó nígbà fún Ọlọ́run ọba tó dá ọ kó sì máa tẹ̀lé kó gbà pé nìkan náà ló lè ṣe nǹkan fún ọ kó gbà pé nìkan náà ló lè ṣe dáadáa fún ọ kó gbà pé nìkan náà ló lè fa burú kàn ọ́ kó gbà lọ́kàn bẹ́ẹ̀. Mujidal Janani. Ọlọ́run ọba tó jẹ́ pé ní òun ló dá gbogbo àwọ̀ ẹ̀dá gbogbo ọkàn wa gbogbo ẹ̀mí wo náà ló dá sáyé ṣe lọ́kàn ni o. Tafuzi bihi la shakka bil jinani. bọ́ ọba ti wá ṣe é bẹ́ẹ̀ ọ rí wípé ní ìwọ náà wàá padà jèrè ọ wàá padà jẹ́ni tó jẹ́ pé ní yóò bọ́ kò lọ́wọ́ ọ̀nà jahannama yóò sì bọ́ sínú ọgbà àwọn àdẹ́ra ọgbà ajá inú àlìjánná firdaus àwọn àlìjánná olóríire àwọn àlìjánná dùnú téèyàn máa gbádùn bẹ́ẹ̀ téèyàn máa gbádùn tí máa fẹlá tí ó ti máa fẹlá tẹ́nìkan ò ní bí kọ́ni bá rí bẹ̀ dé o Ọlọ́run sì ṣe rọrùn fún ọ yóò ṣe rọrùn fún mi náà.